A birthday wish to a man of his word, a man of integrity, a disciplinarian, an honest man, principled, Prince, Ambassador, Dr. Adedipe Dauda Ewela, Aremo of Ijako Yewa, Ajagunla of Okokoro, Ajagungbade of Itori Oke, Arowo Sadini of Abule Egba, Chairman and MD of Adidas and Company Global Service Limited, Asset Developer and Security Experts, Olowo Ori Chief Mrs. Adedipe Modupe Onyilola, Baba Adewale o, èní ní ṣọjọ́ bí rẹ̀, gbogbo Ẹ̀gbá indigene of Lagos. Wọ́n ní ká máa sọ fún ẹ pé ẹ̀sà ògbín mọ̀mọ́dé o, Ohunolodumare mo mọ̀ pé kí ni ọ̀hún dé, ọmọ ewu ní wìrì mo dé. Ọdún èlóde òun ọdún èlóde, ọdún èlóde òun ọdún èlóde, Prince Adedipe ọdún èlóde, ọdún èlóde òun ọdún èlóde, ọdún èlóde òun ọdún èlóde, Prince Adedipe ọdún èlóde, ọdún èlóde òun ọdún èlóde, ọdún èlóde òun ọdún èlóde, Prince Adedipe ọdún èlóde. Orí adé mo mọ̀ ń ké sí o. Prince Ambassador Dr. Adedipe Dauda Ewela máa dá kọjọkọjọ. Olówó orí mo dúpẹ́ mò ń pé o. Ọkọ Chief Mrs. Adedipe Oyinlọ́lá ni mò ń ké sí lọ́wọ́lọ́wọ́. Adúmáadún arẹwà lọ́kùnrin onínúure bọ́ bí òun mọ kóhun ẹnu mi gangan. Ohunolodumare mo mọ̀ pé kí ni ọ̀hún dé. Àní torí ìta mo ṣe wá bí o. Bàbá Adéwálé ló gbé mi wá gbàgede orin. Ọmọ ọba Adedipe o. Ilé ló bá wà kówó dé, ìkúlé ló bá wà kówó dẹ́dẹ́. Bó bá ṣe yàrá ló bá wà kówó kankan lé. Ẹ̀gbá Malisa bí mọ̀ ń gbòǹgbò àkàlà ará àgé mọ̀mọ́ jó. Àjọgbẹ̀rú nìyí mọ̀jọgbẹ̀ ẹ̀kọ́, torí ẹ̀rú nísìnyí ẹ̀kọ́ kì í sí ènìyàn. Ẹ̀yin lọ́mọ wọmú lòrò òun ké o. Prince Adedipe o. Alẹ́ ẹ̀yin lọ́mọ nàmúnàmú lòrò òun rò o. Ẹ̀yin lọ́mọ Ẹ̀gbá Malisa bí mọ̀ gbòǹgbò àkàlà àrídì oko lójú ogun ni. Kò sóhun tán ṣe ní mọ̀ ká tán ṣe nílò àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Ẹ̀yin lọ́mọ onígbò mọ̀dé, ọmọ onígbò mọ̀wọ̀. Àjòjì kájòjì tó bá wọ gbòòrò yóò dẹrùn ẹ̀bọ̀ra nílé àwọn bàbá tí yín gangan. Mo relé àwọn bàbá tí yín lọ́jọ́ ọjọ́ sí. Mo ní àforólé àwọn bàbá wọn mi. Wọ́n ní gúnyán lẹ́bẹ́, mo gúnyán lẹ́bẹ́. Wọ́n mọ̀ ní ìròkà kan mi ní jọjọ, mo ròkà kan mi ní jọjọ. Kàkà kọ́ forólé àwọn bàbá yín hàn mí. Kí pẹlẹbẹ náà gbélé lọ́wọ́. Èmi ò mọ̀ pé wọ́mú lòrò wúké o. Nàmúnàmú lòrò ń rò. Nàmúnàmú lòrò ń rò. Nàmúnàmú lòrò ń rò nílé àwọn bàbá tí gangan. Ọmọ Oníkòyí o. Ọmọ ọba Adedipe jẹ́ mọ̀rì sọ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìkòyí ẹ̀sọ́ ọmọ yùn o. Ẹ̀yin ni Ìkòyí ẹ̀sọ́ ọmọ yùn. Ogun àjàwọ̀ ẹ̀yìn ní mẹ́sàn-án mi. Ogun ojoojúmọ́ ló mú kílé bàbá tí yín sún mi lọ. Ẹ̀sọ́ kì í gbọ́fà lẹ́yìn gbangba wájú ní bàbá tí yín fi ń gbọ́ta. Ọmọ Oníkòyí àkọ́kọ́ o. Ẹ̀yin lọ́mọ àgbà tí ń yarun ọ̀tẹ̀ o. Bẹ́ẹ̀ ẹ̀yin ni. Ẹ̀yin lọ́mọ àgbà tí ń yarun ọ̀tẹ̀. Ọmọ ogun lèrè jọjà lọ. Ìkòyí ẹ̀sọ́ o. Oníkòyí ẹ̀sọ́ o. Ọmọ àpòrògùn jọ. Oníkòyí gbéra lé òdìdí ogun yá nílé àwọn bàbá tiẹ̀ gangan. Ọmọ ọba Adedipe máa ń da kọjọkọjọ. Ọjọ́ kíni tó Oníkòyí kú. Ṣùgbọ́n mo kúrò lọ́mọ àgbékẹ́yìn ìrókò nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Bójú ogun bá dùn, bójú ogun bá le. Ìkòyí ẹ̀sọ́ ní kẹ́ẹ̀bí. Ìkòyí ẹ̀sọ́ ń bọ̀ gbogbo lẹ̀ lóhùn mi títí. Ambassador Adedipe o.
tó nípọn wà ní bèbí ọ̀sà nílé àwọn bàbá tẹ̀yìn ní ọmọ Èkó. ẹ̀yọ́ ayéle ẹ̀yọ́ ẹ̀yọ́ ayéle ẹ̀yọ́ ẹ̀yọ́ bàbá tẹ̀yìn tó ń fi góòlù ṣeré ẹ̀ onísanwó oníbodè òdìlé. ẹ̀yọ́ ayéle ẹ̀yọ́ ẹ̀yọ́ ayéle ẹ̀yọ́ ẹ̀yọ́ bàbá tẹ̀yìn tó ń fi góòlù ṣeré ẹ̀ onísanwó oníbodè òdìlé. ó yá jẹ́ mọ́ rìn sólè kó aró mi sálẹ̀ gbẹ̀lẹ́gbẹ̀ Èkó àkété ilé ọgbọ́n Èkó aró ṣẹ̀ṣẹ̀ máa jà Èkó àkété ìlú ọgbọ́n Èkó àkété ìlú òkun alágbálúgbó omi. Anita ló sọ pé olómi lẹ́kọ̀ọ́ lé ẹbí wọn pé ta ló ní abatabutu bàbá omi kómi ta ló ń tàbàtàbùtù bàbá odòkodò. Èkó àdélé ẹ̀yin lọ́mọ Èkó àdélé tágèrè ń sáré jẹni tó lẹ́sẹ̀ méjì lọ ẹni tó bá lọ sílùú Èkó tí ó bá gbọ́n kódà bórókè òkun kò lè tán láéláé. Prince Adédìpẹ̀ àwọn tó nílẹ̀ gbalẹ̀ àǹdàbúlé Ẹ̀gbá ni mò ń kí i lọ́wọ́lọ́wọ́. àlọ́ ti sọ́dún eléyìí náà kò níjà àṣemọ́ lágbára Ọlọ́run wọn bá ọdọọdún ní ságbéwé ọdọọdún lè rù wá wá ó mọ̀ bẹ ìran bẹ ní mọ̀ bẹ sùn ìran àtẹlẹsẹ̀ àmọ́ bẹ́ẹ̀ nà á ní lágbára Ọlọ́run wọn bá bó tilẹ̀ wù kó pẹ́ láyé tó onímọ̀ sáré ọmọ ayé ọmọ ní kú mọ́ ọ lọ́wọ́ ọmọ òní kú mọ́ ọ lọ́wọ́ lágbára Ọlọ́run wọn bá àrídùnnú ló jẹ́ ẹni ayé ń fẹ́ ló jẹ́ ó wá ní padà dárí bàánújẹ́ lágbára Ọlọ́run wọn bá happy birthday to you gbogbo Ẹ̀gbá indigenes of Lagos wọ́n ní mọ̀ bọ́ wọn kẹ́ni bí ẹni kí mọ̀ bọ́ wọn kéèyàn bí èèyàn. Prince Adédìpẹ̀ àṣeyísà mọ́dún àṣeyísà mọ́dún àṣeyísà mọ́dún.